wá àwọn ènìyàn wá fún wọn gbogbo tiwa fún wọn ṣe irú eléyìí fún wọn wá bá wà níbi kí wọn ṣàánú ìwà wá ṣàánú kí wọn ronú kí wọn ní àwọn aláìlera àwọn tó ìlágbára àwọn kan wà ní báyìí kí wọn ṣe ti ọlọrun olúwa wá tì wọn lẹyìn ibi tí wọn ra wẹẹbẹ tí pé kí ọlọrun olúwa kó gbé wọn débẹ olúwa gbé wọn sókè olúwa tì wọn lẹyìn ọlọrun alágbára àtòjújú ẹni ìyanu àpáta ayérayé ọba tó.